bí lónìí. Àjọkẹ́ ọdún ẹ̀ lóde lòún ṣọdún o. Torí bọ́dún orógbó bá ti dé orógbó àgbó. Alájọkẹ́ mo ní bọ́dún obì bá dé ọmọ níṣàlẹ̀ ìrọ́mọ obì lórí àtẹ. Ọlábísí ọdún ẹ̀ lóde òkú ọdún o. A ní ire lónìí oríire àfire. Ọlábísí ó yá máa gbóhùn lẹ́nu tèmi gangan. Ọba ni mí ní kọrin ewì sí ọ létí. Ọlábísí mo ní wọ́n kì í bí ológun ẹrú o. Àní wọ́n kì í bí ológun kẹ̀kẹ́. Mo ní wọ́n máa kì í wọ́n máa ṣà ó bí oníwọ̀n fa ọgbọ́n. Ọlábísí àyàyé ṣìmójú tí ń ṣọjọ́ bí lónìí ni mò ń ké sí. Bá a bá pẹ́rí akọni àfidà lálẹ́ gàràgà. Ọlábísí ọ̀gá mi mọ́mọ́ bínú pé mo pè ọ́ lórúkọ torí orúkọ là ń pọ̀ bá aládé. Bẹ́ẹ̀ orúkọ là ń pè Jìgbàrà Lẹ́kẹ́. Àjọkẹ́ mo lò ní fọdún èyí ṣàṣemọ́ lọ́lá lọ́wọ́ ọba. Nítorí ọdọọdún ní ṣàpòrúwé. Ọdún òsì ní dẹ́ka máa ṣe rọ́mọ bíi lórí àtẹ. Lónìí mo pè ọ́ sówó mo pè ọ́ sọ́mọ. Ọmọọba aládé gbà mí mo pè ọ́ sáìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Ọlábísí àyàyé ṣìmójú ó yá máa gbóhùn lẹ́nu tèmi gangan. Ṣebí Ìfàkì Èkìtì lulẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Èkìtì kété ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Òkèlè kéèkì mọ́tò láyà. Èkìtì torí yan báwọn rogun. Bàbá tìyín torí dẹwẹrẹ báwọn dọwọ́ gbọgbọrọ. Ọmọ ẹkùn tí ń fi torítorí. Ọmọ ẹkùn tí ń fi tìrùtìrù. Ọmọ ẹkùn tó ń ṣeré orí ìpà. Èèyàn tí yóò gbéná wojú ẹkùn yóò sì mọ́ra wọn nílé Èkìtì kété. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ aṣẹ́wìrì lẹ́ẹ̀mẹ́ta. Ọmọ olódòdó rẹ̀ lẹ́yìn ọgbà. Ọmọ alágogo àjìlù. Òkè mẹ́rìndínlógún níbẹ̀ nílé àwọn bàbá tiyín gangan. Mẹ́ta àdúróbọ, mẹ́ta àbẹ̀rẹ̀bọ. Ọ̀kan là ń bọ̀ tá a gbọ́dọ̀ gúndó. Alọ́kan là ń bọ̀ tá a gbọ́dọ̀ gúndó sẹ́. Ọ̀kan ìyókù olórìṣà tí wọ́n fi ń bọ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ aṣọyẹ́dí tó ń ṣọ́ọ́rù. Ọlábísí o, ìwọ lọmọ lóbì kan wọ́wọ́ ti rí wọ́ o. Ìwọ lọmọ lóbì kan wọ́wọ́ ti rí wọ́. Èyí tó bá fẹ́ ni a sì wọ̀ sọ́ọ̀dẹ̀ ni. Èyí tí ò fẹ́ ni ń kọ́ àwọ̀ sínú gbó. Ẹran búburú àṣìrò mú jẹ. Ọlábísí o, ọba má jẹ́ kí ó tán lọ́dún èyí ò jàre. Torí bó o ti ṣọdún èyí ò ní fi ṣàṣemọ́ lọ́lá Ọlọ́run ọba. Ìwọ tó ṣọdún èyí ló ṣe tẹ̀mí nínú owó, nínú ọrọ̀. Mo ní nínú àlàáfíà ẹ̀tàkùn tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ni. Àlékún owó, àlékún ọlá, àlékún ọmọ. Mo ní kú òní pa ọ́ fún wa. Iṣẹ́ rẹ̀ ò ní diṣẹ́ oníṣẹ́ mọ́ lọ́wọ́. Aláyé rẹ̀ ò ní dáyé aláyé. Ọkọ rẹ̀ ò mọ̀ ní ìdọ́kọ lọ́kọ. Mo lọ́mọ rẹ̀ ò ní ìdọ́mọ lọ́mọ. Ọba ni mí o, mo wá ṣe tán mọ́ relé ìyá mi. Torí àjò lè dùn kó nílé mọ́ relé. Ọlábísí mo ní káfíìrì àtayọ̀ pàdé. Àjọkẹ́ mo ní káfáyà àtire pàdé lọ́dún tó ń bọ̀ lọ́lá Ọlọ́run ọba. Lọ́lá ni lọ́lá dá sọ́rùn mi o. Erin ayọ̀ ni mú sí mi lẹ́rẹ̀kẹ́ o. Orin ọpẹ́ ni bàbá fi sẹ́rù mi o. Ijó ayọ̀ ni mú sí mi lọ́sẹ̀ méjèèjì o. Ayọ̀ ìgbàlà lẹ́pa mi o.